wọn lọ́lẹ́ mọ̀ sọ́kù. Ojú ẹ̀ máa fẹ́kì òréré. Àyàbá kẹ́kẹ́ mọ̀ òun wá sẹ́kù ya. Ọkùn máa ṣí lọ lẹ́yà obìnrin ìdùgbàdùgbà. Gbogbo ti mú ilẹ̀ ìjọba. Kò sí máa bọ́ ọmọ olúkẹ̀sẹ̀ dúdú bàbá rẹ̀. Àtàwọ̀ àtọ̀gbẹ̀dẹ̀. Kí wọ́n kọ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lọ́dẹ òṣùpọ̀. Kí ìtàkùn bá yọjú. Tọ̀gbẹ̀dẹ̀ máa bọ́ pẹ̀lú ẹ̀jẹ̀. Èmi àṣàṣà wọn ni wọ́n ní. Àṣàṣà wọn ni wọ́n ní. Ẹ̀wọ̀n bá dẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èébùn lẹ́yìn mi. Mi ìṣẹ̀lẹ̀ àbálẹ́yìn. Àfin ilé ni mí. Mi ìṣẹ̀lẹ̀ àtìlẹ́yà. Èmi àfíjú ọjà. Máa ń gbẹ kẹ́kẹ́. Ọ̀pọ̀ ọjà wọn akọ́ ìṣọ̀ ìṣọ̀. Ọ̀pọ̀ ìṣọ̀ ìṣọ̀. Bí ọ̀rẹ́ rò àfíjú ọyẹ́. Ilé tí mo wọ̀. Ó nílé owó. Ọ̀nà tí mo lò. Ó lọ sọ́nà. Àpọ́jú tí mo fi dòkó. Ó ti wà fúlẹ̀ tán. Èrò tí mo lò èkó. Bẹ́ẹ̀ mo ní sùúrù. Mo ní ìkúrú máa ń lórí. Àgbọ̀nyí alọ́nu. Akẹ́kọ̀ọ́ òrìṣà. Apanilẹ́kọ̀ọ́. Ìwọ àtẹ̀tẹ̀ ìlú ọ̀gbọ́n. Àròlẹ̀ ló máa jẹ́. Lẹ́bọ̀ o. Ọbẹ̀ bẹ̀rẹ̀ wọ́n tọrọ wọ́n tọrọ wọ́n. Ọbẹ̀ bẹ̀rẹ̀ wọ́n tọrọ. Lábẹ́ kábíyèsí, ọba Muhammadu Sani o. Dábàtúndé, mo gbọ́dọ̀ mọ́ fi kí ẹ. Ọmọ gbọ́dọ̀ mọ́lẹ̀ tó kọ́ lọ́wọ́ sí. Ẹ ti kẹ́kẹ́. Lọ́sọ̀wọ́ bá ní báyìí báyìí o. Ọba wọn mọ Babátúndé Sàlíù. Wọ́n tún lọ́sọ̀ bá ní báyìí gbẹ̀fọ̀. Sáré bá tún lọ pápá. Ilé ẹlẹ́kọ̀ọ́ lówóró. Ilé nígbà gbogbo. Ọmọ àmì ìjọba. Ada di Fatima, mau di Pihoko, salamnya.
Kikirla,